Jésù mo gbàgbélébù mi kí n lè máa tàn ọ́ lẹ́yìn. Ó tó ṣì àtẹni ẹ̀gàn, wọ́n lóhun gbogbo fún mi. Bí ìní mi gbogbo ṣe gbé, bí èrò mi gbogbo pín. Síbẹ̀ ọlọ́rọ̀ ni mo jẹ́, tèmi ni Kristi àtọ̀run. Ẹ̀dá lè máa wàhálà mi, yóò mú mi sùn mọ́ ni. Ìdánwò ayé lè bá mi, ọ̀run yóò mú sí mi wá. Ìbànújẹ́ kò lè ṣe nǹkan tí fẹ́rẹ̀ bá wá fún mi. Ayọ̀ kò sì lè dùn mọ́ mi bí wọ́n kò sí nínú rẹ̀. Ṣé bàbá?